Kilari Gbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lárugẹ. Àwọn ọmọ àgbà kò ṣe tó sọ kí wọlé. Bọ̀dá kan tó wọlé. Mo pẹ̀lú táàrà sí. Thank you.
Eu te bato com a cara, viu?
Yeah.
Come on, you two, come on.
I'm not going to be able to do it.
Kilarigbo Live TV ìkọ̀nì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kí lo ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ̀gbìn alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sòyìnbó púpọ̀ bọ̀ nínú Yorùbá tí mo ń sọ àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni? Kamu láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Alára Kwara. Orí ètò Alára Kwara ní Hawaii lórí Kilarigbo TV. Olo ata, tomatoes, alubosa, ẹyin, mo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? KPK kò gbọ̀kẹ̀. Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba sọ́yìn ọ̀rọ̀ jábẹ́sì padà, ìwọ ni Olúwa Ọfàyè mi ṣe yanu. Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò ganilára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.